Nje o ma yipe alaburuku to ba la ni de diago marun abo idaji si de diago mefa abo idaji nje o ma yipe alalasan ni nje o ma yipe to ba nso ni ohu o le ma lalakala be si ni nte yan ba gbe se mi kukoju a ma fi lala nigba mi watermelon loju orun watermelon tumo si onironu eniyan o si tutumo si alaisan en to ba lala ipo hun je watermelon loju orun oni to hun ma jade kuro ninu isoro to ba dabi ewon fun eni to ba na owo re soju sema ti watermelon wa jabo si lowo o tumo si pe eni na nwa ipo kan ti o si riri ipo na ni kiakia watermelon to ba pon daada loju orun o tumo si alaafia ara eni je ba fun ni watermelon ile india oni to hun ma je eniyan to tobi lodo awon eniyan abi koro to wuwo o ma jade latenu iru eni be eni to ba sese fe dawole awon ise kan to wa ri bara watermelon yo ba ifaseyin pade ni bi awon ise to fe dawole na eni to ba lala yi pe won le bara watermelon sinu ile ohun o tumo si iku ninu ile eni na pelu onka iye oko kan to wa ninu re be ni watermelon to tumo si aisan sungbe yi to ba green to si tupon o tumo si alaafia watermelon yellow o tumo si obirin abi okunrin ti yin orire to dara nbe fun eni to ba lala ri watermelon ipe o jabo o si fo pepepe o tumo si gbese teni na ti je abi to sese fe je ituma ala watermelon loju orun o poju bayi lo gba won na follow me kovile ma ri awon video mi nigba mi tin ba to upload join me lori worship kovile ma ituma ala re sugbon direct question to ba je ibere akoko eni ko kin se free anu olorun yo mo ba eni kokan wa.